de oluwa sumetile gbogbo eyin ayan fe se ti mura tan ti jesu olugbala ba de lale oni ni bolo ti fe lo le ayeraye re se ninu ina ayeraye ni tabi ninu iye mo fe ko tete ra rojinle tori pe jesu olugbala oni pe de gbogbo to nsele yi o nfi ye wa gbangba kedere wi pe jesu olugbala nbo ni nje bawo lo se nse pese fun le ayeraye si ni mo fe bi o lere arakunrin arabirin ti jesu olugbala ba de ni bolo ti fe lo le ayeraye iwo to ti n gba nipa jesu lojo to ti pe to ti n re ni to se pinu foluwa asiko ni yi o tori pe ola le peju ni mo se n ke tantan tori pe ti dide oluwa ba de bo lori iro gele nla ti gbe o aa opo lo ti so fe saaju ni nisigborere sibe omo araye n ki won pe won ku ise oluwa o ba tete ronu pe wada tori pe ko gbona ko tutu baba oluwa mi o po jade dandandan loruko jesu oni deni itanu asiko ni yi o lati yele aye re wo fini fini nibolo ti si nibolo ti loni ti nilo atunse jesu olugbala n pe o tori pe ola le peju.